fọ́nì ti ń kà ọjọ́ tú àṣírí ẹ̀ta káwọn kan bá ọ bò ó kò sí ẹnì kankan tó wáá bá ọ nílé o nílò owó ni mọ́kùlẹ̀ parọ́ mọ́ ẹnì kankan mọ́kùlẹ̀ halẹ̀ mọ́ ẹnì kankan jẹ́ kí gbogbo ọmọ nàìjíríà pé o nílò ìrànlọ́wọ́ owó jẹ́ kí àwọn olóṣèlú tó ń tẹ̀ ẹ́ lé jẹ́ kí wọ́n mọ̀ pé o nílò ìrànlọ́wọ́ owó pé o fẹ́ kúrò níbi tó wà pé wọ́n náà fẹ́ arrive pé o fẹ́ gbabi tó wà àwọn tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ o ti balẹ̀ jẹ́ lọ́dọ̀ wọn so o ti rántí wípé ilé tó gbé tó lọ́ọ́ fẹ́ kúrò yẹn so o mọ̀ wípé Oríyọmí Hamzat ló fún ọ ní owó yìí so o mọ̀ wípé kó o lè build career rẹ pé kí wọ́n náà lè ní studio tiẹ̀ o kí wọ́n náà kó o lè máa ṣe bí mọ́sọ̀yìnbó kó o lè dàbí ẹ̀dà sí mọ́sọ̀yìnbó ìyẹn atẹ́ gold sí mọ́sọ̀yìnbbó torí mọ́sọ̀yìnbó ló gbé original dání tí gbogbo èèyàn mọ̀ ń lórí Yọmí fi fún ẹ ní 2 million 2 million torí Yọmí fún ẹ yẹn òun ló fi build studio tó ní nínú ilé rẹ fọ́nì ti kà kí ló dé tó ń ta àwọn ọmọ Nàìjíríà pé àwọn kan wá bá ọ nílé ẹ̀rí tó ní lọ́wọ́ dà tó fi mọ̀ pé àwọn kan wá pariwo lé ẹ wọ́n wá kànlẹ̀kùn lé ẹ bí wọn ò bá lẹ́rìí lọ́wọ́ àwọn ará àdúgbò ó ṣeé ṣe kí wọ́n ní ẹ̀rí yẹn lọ́wọ́ ṣé bó tiẹ̀ sọ wípé nígbà tó ń bú olóyè Sunday Igboho tó ń ṣe gbá kan tó sọ olóyè Sunday Igboho di Monday Igbohora ṣé bó lẹ́nìkan fún ọ ní 1.8 million kan tó lóò ti ṣògùn owó ọ̀rọ̀ tí mò ń sọ kò tí ì pọ̀sẹ̀ méjì sóò ti ná 1.8 million tán ni 1.8 million tẹ́nìkan fún ọ kí ló dé tó fi lọ gbalé àbó ti ná tán ni tọ́wọ́ àṣepọ̀ ti ná 1.8 million tán a jẹ́ wípé ọmọ onínàkúnà ni ọ́ o 1.8 million naira lásìkò yìí ọgbà ilé gidi téèyàn bá ya ọ̀tá ajé téèyàn bá ya ìka ènìyàn ọgbà ilé òní ìdí kọ́ bẹ̀rẹ̀ sí ní máa pariwo pé àwọn kan wá ka ọmọlé àwọn kan wá ṣe kíní kan àwọn kan wá ṣe gbé àwọn kan wá ṣàwò pé àwọn olóṣèlú tó ń campaign fún pé wọ́n pé kí wọ́n ràn ọ́ lọ́wọ́ owó wọ́n kulẹ̀ pé ọmọ Nàìjíríà kankan àwọn ẹni ẹlẹ́ni tó yẹ pé owó onírú owó níyọ̀ ni wọ́n ń wá àwọn ẹni ẹlẹ́ni tó yẹ pé wọ́n ń ṣe wàhálà bí ẹni máa kú nílùú òyìnbó ni kò nílò kó o pè wọ́n ó sàn ṣiṣẹ́ fáwọn olóṣèlú kan gbogbo àwọn ará diaspora àtọmọ Nàìjíríà wọ́n sì mọ̀ pé òun ṣiṣẹ́ fún olóṣèlú kan pé kan lára àwọn olóṣèlú tó ń ṣiṣẹ́ fún kí wọ́n fún ọ lówó tó fi gbalé mọ́kulẹ̀ dìrẹ̀ bẹ́ẹ̀ owó kankan lórí social media bá a wí fọmọ ẹni àgbọ́ bá a sọ̀rọ̀ fọmọ ẹni àgbà ẹni tó bá ti láìkì owó jù kì í lówó ẹni tó bá ti wùwà ọ̀dàlẹ̀ àwọn tí òǹpolówó òṣèlú wọn ní ìsìn kìí ṣe pé àwọn náà gọ̀ kìí ṣe pé làákàyè wọn kú wọ́n mọ̀ pọ́ dàlẹ̀ ní ọ̀dàlẹ̀ sí lọ́dàlẹ̀ ọmọ jẹ́ àwọn náà ti mọ̀ pé bọ́pẹ́ bọ́yá wàá padà dalẹ̀ tàwọn náà jọ kan in tó lè wò sùsùn tó ṣe bá ń fún Oríyọmí Hamzat ọ̀gá rẹ̀ wọ́n mọ̀ pé ó padà da àwọn náà níjọ́ kan pé nǹkan kan wà láàrin àwọn tí ó jẹ́ pé ó padà dalẹ̀ wọn jẹ́ kí n tọ́ bá fẹ́ gbé òótọ́ ọ̀rọ̀ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ọ wọn ò lè sọ̀rọ̀ àṣírí kankan lójú rẹ àwọn ìyẹn àwọn tó ń polówó ìbò fún torí wọ́n mọ̀ pé ọ̀dàlẹ̀ ni ọ́ ó ti fi ẹnu bà orúkọ àkọọ́dù jẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ó ti fi ẹnu ṣe yàkàyàkà àkọọ́dù nípínlẹ̀ Ọ̀yọ́ mo fẹ́ kó o mọ̀ wípé lójú tiẹ̀ ọba àkọọ́dù jẹ́ ni Ọlọ́run ọba àkọọ́dù jẹ́ àwọn tí wọ́n sì jẹ́ olólùfẹ́ Oríyọmí látara Accord Party pé ẹgbẹ́ tó Oríyọmí gbé dání o ń làwọn ń lọ o kò sí tó o lè sọ nípa àkọọ́dù tàbí Oríyọmí Hamzat àwọn olólùfẹ́ Oríyọmí ọ̀gbọ́n kankan àwọn kì í wo àṣìṣe èèyàn àwọn olólùfẹ́ Oríyọmí Hamzat kò sí tó o fẹ́ sọ nípa Oríyọmí pàápàá jùlọ kò sí tó o fẹ́ sọ nípa ẹgbẹ́ àkọọ́dù tó Oríyọmí wà kò sí nǹkan kan tí yóò ṣe àkọọ́dù o pẹ̀lú àtẹgbẹ́ kìíní àtẹgbẹ́ kejì àtẹlẹ ẹgbẹ́ àbúradà àti ẹgbẹ́ ṣuṣu ọwọ̀ gbogbo ẹ̀ ló ti fọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ gbogbo ẹgbẹ́ ló ti bàjẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ gbogbo ẹgbẹ́ yẹn ló ti pín yẹlẹyẹlẹ nípínlẹ̀ Ọ̀yọ́ àkọọ́dù tí wọ́n wá rò pé òun fẹ́ ní yàkàyàkà yẹn wò ó èmi máa ń sọ kínní kan Oríyọmí kò sí nǹkan kan tó fẹ́ lùsì ọ wọlé kò lè lùsì kankan àmọ́ àwọn ẹgbẹ́ kìíní àtẹgbẹ́ kejì ẹgbẹ́ gbígbé lágbé dání àbúradà àti ẹgbẹ́ gbígbálàgbà àti ẹgbẹ́ gbígbálàgbà ṣàṣà ọwọ̀ méje kí n tọ́ àwọn gẹ́kulẹ̀ ti fọ́ ọ̀rẹ́dì ẹgbẹ́ wọn ti pín yẹlẹyẹlẹ ọ̀rẹ́dì ẹgbẹ́ kan ṣoṣo tá a mọ̀ kò sí dúó tó jẹ́ ẹgbẹ́ tó dúó tá a ti gbọ́ nǹkan kan nípa dàrúdàpọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ òun náà ni Accord Party tí èmi sì mọ̀ wípé Alhaji Oríyọmí tó gbé àkọọ́dù dání ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ kìíní yòókù ẹgbẹ́ kejì yòókù wọ́n ti ṣẹ́rí àmọ́ tí wọ́n ṣe fún àpẹẹlẹ̀ Ọ̀yọ́ ẹ jẹ́ kẹ́gbẹ́ bíi tí ò tí ì ṣẹ́rí náà
ká wo bí yóò ṣe ṣe, bóyá yóò ṣe dáadáa ni àbí kò ní ṣe dáadáa. Gbogbo owó ẹtí ẹ̀já dìbò fún Accord Party wò ná. Accord Party tí fọ́nì ti kà tí bú yàkàyàkà tí yàkàyàkà rẹ̀ yẹn, ẹ jẹ́ dìbò fún Alhaji Oríyọmí Hamzat wò ná, bóyá òun ó ṣe dáadáa àbí ò ní ṣe dáadáa. ṣèbó Oríyọmí sọ pé mẹ̀kúnnù lòun jà fún, ṣèbó Oríyọmí sọ pé mẹ̀kúnnù torí àwọn tí ń jẹ̀yà, torí ìyà tí ń jẹ wá nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ń fi gbígbé òṣèlú ẹlẹ́dàá mẹ̀kúnnù àti àwọn tí ń jà fún àtàrà ilé àtàrà oko. Tó bá ṣe pé lóòótọ́ lóríyọmí gbé òótọ́ dání o, ẹlẹ́dàá àwọn mẹ̀kúnnù yóò jẹ́ kó Oríyọmí Hamzat wọlé. Ìbò gómìnà tá a fẹ́ dì kò pẹ́ mọ́, ẹlẹ́dàá àwọn mẹ̀kúnnù yẹn, àwọn ọmọ ọlọ́mọ, àwọn opó tí wọn lọ́kọ mọ́, àwọn arúgbó, àwọn ewu orí, ẹlẹ́dàá wọn yóò jẹ́ kó Oríyọmí wọlé. Àmọ́ ìwọ fọ́nì ti ń kà kò tiẹ̀ lè dùn mí fún ọ. Ọ̀rẹ́ rẹ tó ṣe ọ́ lóore tó yẹ páyé ti gbàgbé rẹ, ìyá aládùn, ìyí tó fi mú ọ tó ń bú ìyá aládùn, tó ń wọ́ ìyá aládùn ńlẹ̀, ìyá ọ̀rẹ́ tiẹ̀, tẹ́ ẹ̀ bá wá ní sọ̀rẹ́ mọ́, kí wá lóní tó yẹ kó sọ tó báyìí sí màmá aládùn. ìyí tí òfin lè dùn mí fún ọ nìyẹn. ìyí tó òfin lè sọ báyìí sí ìyá aládùn, kí ló lè sọ sórí Oríyọmí Hamzat. ìyí tó òfin lè sọ sí ẹ́mbásì níyà kò ní bú yóò yá, ẹni tó bá ní ìyá gidi kò ní bú yóò yá. mọ wàá parọ́ mọ́ aládùn mọ́ pé aládùn nìkan lọ́mọ ilé rẹ̀, mọ wọ ẹ̀wọ̀n sí aládùn lẹ́sẹ̀. ṣé èèyàn kì í ṣoore láládùn ṣoore fún ọ ni? aládùn ṣoore fún ọ tán ó tún fẹ́ sọ oore yẹn di bímọ lọ́wọ́. ọwọ́ àparọ́ mọ́mọ́ ọlọ́mọ wípé ó nìkan ṣoṣo lọ́mọ ilé rẹ̀ o. dájúdájú ò try láti sọ wípé kí wọ́n bu aládùn so, ò try láti sọ wípé kí wọ́n ra aládùn lẹ́wọ̀n, ò try láti sọ wípé ọ̀fẹ́ fẹnu bá yé aládùn jẹ́. ìtẹ́bi ń sọ rèé, èmi ń bọ̀ kankan, èrè mi bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. ìyí tó ń ṣe ìfọ́nì ti kà wàláhì á san fún ọ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ní ìlọ́po tó lérò, bẹ́ẹ̀ lásán fún ọ. ẹ jọ̀ọ́ ẹ bá mi share program yìí kó káàkiri àgbáńlá ayé, ẹ bá mi tẹ lọ́ọ̀fù, ẹ bá mi tẹ like, ìwọ náà kọ́mẹ́ǹtì opinion tiẹ̀ náà síbẹ̀ kó o dẹ̀ follow mi kí n follow ẹ padà. Àlìjúdà ló kọ mi o.